Good afternoon, everyone. You are welcome to your 2023 edition of an Apostolic Faith Ogun Region Youth Concert. And we want to start the program by singing from our hymn book, Hymn 27, titled Praise My Soul, the King of Heaven. Hymn 27, we shall render the first four verses sitting, the last verse shall be rendered standing, after which Brother Sunday Onokoya will lead us in the congregational prayers. Hymn 27. Praise my soul, the King of Heaven, to his feet thy tribute bring, ransomed, healed, restored, forgiven, who like thee his praise should sing. Praise him, praise him. Praise the everlasting King. As I've said, verses 1 to 4 shall be rendered sitting, the last verse shall be rendered standing, after which we shall be led in congregational prayers. Praise him, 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 pra
ages past. You will forever be our help. We thank you for 2023 youth concert. Accept our thanks, O Lord, in Jesus' name. Amen. Father, we give you praises for always having young ones, remnant out of many that you will still use, and you can still use, and you are still using. Accept our thanks, O Lord, in Jesus' name. Amen. We thank you because you have provided these ones for your glory this evening. Accept our thanks, O Lord, in Jesus' name. Amen. You have helped us all in practices, and today you have brought us forth to sing, to play, O Lord, the instruments for blessings for as many this evening. May you do so for us in Jesus' name. Amen. We'll remember then when David played that instrument, you sent deliverance unto Saul. May you send deliverance this evening. Amen. As the blowing instrument will be blowing, as the string will be playing in songs, may you send deliverance this evening. Amen. Deliverance that will lead to experiences of salvation, of sanctification, of baptism of Holy Spirit, the great miracle that will cause change, revival. May you do so for us this evening in Jesus' name. It's not only here in Abeokuta, but as many other stations all over the region that are connected this evening. Oh Lord, oh Lord, oh Lord. May they all experience you. In the name of Jesus, may you help these ones and help us all to connect to that source this evening, so that at the end of this concert, we will begin to pick up blessings. We begin to pick up blessings in the name of Jesus. For we pray in Jesus' name. Amen. Once again, you are all welcome to the 23 edition of our youth concert. The concert have started about 3 weeks ago. Youth weekend have started about 3 weeks ago. Wakati ori yi o ti bere lati ipade opin odo. Ipade opin odo yi o ti bere lati bi odun meta. Ose meta seyin. First of all, we held the teenage program titled Honor. Lakoko ani ipade ti awon ti awon odo. Omodo wewe. Ti awon odo omodo me odo wewe ti an pe ni owo. Now in that, our teenagers were taught how to honor their parents, their teachers, Sunday school teacher, and everyone that is elderly. Ninu ipade owo yi ako awon omo awon odo wa ni bi wo se fi owo fun awon obi okun olorun fun awon olukan won ati fun awon ara adugo won. Also during this weekend, young professionals that comprises of artisans, entrepreneurs, civil servants, and those who work in private organization met, you know, to they held a program titled Unfazed. Ni ose awon odo yi bako na awon odo ti o sise ni gbogbo oniruru ona tati ka sile yi awon na si ni ere ti a ti ati se sile fun won na. In that program, because of the dwindling economy that we have, and then because of the post-COVID-19 experience we are having all over the world, we want to, you know, teach our young people so that they won't be disturbed by the situation or what is affecting the whole world. We want them to live above God in this time of crisis. Li eyin arun COVID-19 a fe ko awon odo wa ni awon ona lati fi se aseyori ninu gbogbo nkan ti won ba nse. And also today we are having our youth concert. Ni oni ibakan na
ani wakati orin asele orin. We know that God used to bless during this youth concert. Gbogbo ala ti mo pe Olorun ma nboko fun wa ni iru akoko bayi. He will not do less today. Yo si se be bakan na loni. So this program comprises of so many songs. In the first half we have series of songs, we have specials, we have solo choir rendition, we have a brass ensemble, then after that we are going to have an intermission. Orisirisi eto ni o wa ninu iwe owo wa ani orin adako orin ti gbogbo eniyan ma ko wa eti won ma fi elo orin ton ma fi se fun na si wa pelu. After the intermission we shall have an orchestration which will be followed by a rendition, but then what makes this concert a unique one is that we are going to end this concert with a wonderful playlet. Awon ti o ni ohun elo orin won ma fi da wa lara ya ni arin ipade yi, bo nkan to ti wa je ki asiko yi tayo ni pe ti a ba se pari gbogbo a ma tun ni ere lati fi kadi gbogbo re. In this playlet is titled Message to the Seven Churches, as we have it in Revelation chapter 1 to 3. The SWOT analysis of these churches were carried out. What do I mean by SWOT? Their strength, their weaknesses, their opportunities, and the threats were, being exposed by God. And then those churches are gone now, but we are the one in the race now. God has seen you. God has seen me. The title of the program is Overcoming by Faith. God wants to make us an overcomer, and we shall be in Jesus' name. Amen. How do we overcome? It will be revealed to us in this playlet. I believe you will be patient enough to watch this playlet. And after, you will never regret coming here. Akori ere ranpe yi ni ijo meje ti a ri ninu iwe ifihan ti a ri awon ijo meje ti a si se ayewo awon ijo meje wonyi nkan ti a o ri ni asale ina niyan awon ti lo akoko ti todo won ti lo awa li o si ku ni yi a o si ri bi olorun ma se boko fun wa nipa ere ranpe yi tori na e je ka teti lele ki a si fi ara bale. So at this juncture I want to hand it over to the choir coordinator of this young choir. On this platform we have different categories. We have artisans among them, we have students among them, we have those who just wrote their jam. Different categories: the learned, the skilled, the artisans, and then the entrepreneurs among them. So many, some are civil servants. So, and by the grace of God, through their ministration, God is going to bless us. Amen. Ni akoko yi emi mo ma fa yin le owo awon oga okorin ti a ba gboju oke a o ri pe oniruru awon odo le wa lori oke awon ti o je omo ile iwe wa nbe awon ti o nsise ijoba wa nbe oniruru lo won si je nisi a o fa yin le won lowo. I wish you a happy and blessed listening. Olorun ra si buku wa bi a se fi ara bale lati wo won. God bless you. Oluwa buku wa. Thank you.
Thank you.
Thank you.
side, we have watched as his life ebbed away. Then we all stood around till the guards took him down. Joseph begged for his body that day. His body and sealed up the grave. Oh, I know how you feel. His death was so real. But please listen and hear what I say. I've just seen Jesus.
let's work hand in hand. All of us is land. For I know we can build a bridge. Long and wide and high. Across the great. Stand united on the common ground of love, in spite of all we've done and who we are. All the many differences of dreaming us apart. Today with all my heart I pray, start. Today let's work hand in hand. All across this land. Oh, our Lord, we can build a bridge. Long overcoming power, we can claim the victory. If we pray in one accord, trust and believe. Hope we grow as vision shows, joy we never see. Binding us together as we see. Stayed until the
souls were strong and gentle, and husbands as a whisper in the wind. And his promises were welcome, his people will do faithfulness again. Oh, and he taught there on the mountain, and the Buddha said his words. They would have shouted praise him if the crowd had not confessed. He said, blessed are the peaceful, they are the sons of God. Blessed are the righteous, for the kingdom is upon them. Lessons that would help them on the ride. He talked of all his passions and hope that they'll remember when he died. He said, learn to love your brother. He even said to love your enemy. Said, what the second man? Pray, forgive us, Lord, and set us free. Oh, then he left them on the hillside, but he went to Calvary. He taught about the mountain where he fed his precious sheep. Sons of God, blessed are the righteous, for within there is a bond. Oh, blessed are the poor in need, blessed are the ones.
noun or a verb. No, faith is more than a word. Faith is a way of life. It's not a destination, it's a journey. It's not a religion, it's a relationship. It's not a sight, but a vision. Faith is trusting in the unseen, the evidence of things hoped for, the confidence in things not yet here. Faith is believing in the impossible, the power of God to overcome, the promise of God to fulfill. Faith is walking in the footsteps of the one who walked before us, the one who died for us, who rose for us. Faith is shining the light of the one who shines through us. Faith is shining the light of the one who shines through us. It is not always convenient, neither is it without cost or without sacrifice. Faith is not a blind leap into the dark. Faith is a confident step into the light. Faith is not a religion or a ritual. Faith is a relationship with the one who made us, who made you. Faith is not a weakness or a crutch. Faith is power. Faith is strength. Faith is not something we have to do. It is something God has done for us. It is something God has done for you. He has given us his life. He has paid the price. He has paid the cost. He has won the fight. He has given us his spirit, his wisdom, his word, his kingdom. So what are we waiting for? What are you waiting for? Let us trust him. Let us follow him. Let us believe in him. Let us love him. Let us worship him. For without faith, it is impossible to please God. For without faith, it is impossible to please God. But with faith, nothing shall be impossible. I say, but with faith, nothing shall be impossible for God. We are grateful to God that we've come to the half of the concert, and I believe each and every one of us has been blessed. Is that so? Yes. Can we say a big amen to that? Adupe lowo Olorun pe ati wa si arin asale ti orin yi asin dupe lowo Olorun pe o ti bukun wa lopolopo. The theme of the program is overcoming by faith. Akori orin ti asale yi ni asegun nipa igbagbo. If we followed through carefully in the spirit of prayer through the first half of the program, we've seen how the life of a Christian, talking about the blood of Jesus, and then the person has seen Jesus, and through this is looking forward to that marriage supper of the Lamb. Ti a ba tin ba orin asale yi lo, a ri pe eti ati se o nsoro nipa Jesu
on sọrọ nipa ẹjẹ ti o ti ta sile o sin sọrọ bi a se ma de igbe opin ale igbeyawo won ni. It can be taken from the Bible text in 1 John chapter 5 verse 4. Say, for whatsoever is born of God overcometh the world, and this is the victory that overcometh the world, even our faith. Asiri ninu Johanu kini ori karun ese kerin ti o so pe nitori olukuluku eni ti a bi nipa ti Olorun o segun aye eyi si ni isegun ti o ti segun aye. From that Bible text we can see the first word there is whatsoever is born of God. To be an overcomer, to live by faith, overcoming by faith, first thing to do is to be born of God, which is salvation. Ninu ese bibeli ye a ri pe eni ti a bi nipa ti Olorun nikan ni o segun aye ki eyan to le je asegun nipa igbagbo o ni lati ri igbala okan re. The first exercise of faith is for that sinner to believe in the Lord Jesus Christ. As it's written in the word of God, say, believe in the Lord Jesus Christ and thou shalt be saved. Ohun akoko ti eni na ni lati se ni ki o gbagbo ninu Christi. En ti o ba si gbagbo ninu Christi ni kan na ni o ma ri igbala okan re. I want that person is saved. That faith begins to grow in him. He press forward to sanctification, which is the removal of the inbred sin. Ti eni na ba si ti ri igbala okan re, eni a ma dagba si ninu igbagbo. A si tesiwaju si inu si isise a si isodi mimo. And then is filled with the baptism of the Holy Spirit. A si ri ifiwoni temi mimo. Daily living in God by faith, he has that victory through Jesus Christ. En ti o ba si gbe pelu Olorun lojojumo, a ma ni isegun nipa igbagbo. Victory over the world. Amani isegun lori aye. The lust of the eyes. Amani ifekunfe oju. The lust of the flesh. Ti okan. The pride of life. Ti aye. Igbega aye. When he believes in the Lord Jesus Christ, what is that faith? We've just heard it. He said faith is believing in God, believing in the Lord Jesus Christ, and taking action. God will help you to take action this evening. Igbagbo je ninu igbekele ninu Olorun. En ti o ba si ni igbekele ninu Olorun na, yo si ma se ohun ti Olorun fe ko se. Olorun a si ran wa lowo lasale yi lati le se be. Amen. That solo he said we are passing through the land which is not easy. Truly for a Christian walking through, going to heaven, it is not easy. But through faith, he will be an overcomer. Aladakori na o ti so fun wa pe ona ti onigbagba ti onigba ti onigbagbon gba ri yi ki n se ona ti o ran rara sugbon pelu igbagbo Olorun a se o so wa di asegun. As he's going on his way to heaven, he might be faced with challenges, maybe provision, he has a lack of so many things. But through faith, he can look into the word of God that says, my God shall supply all my needs according to his riches in glory. He will pick this word, believe it, and run with it. Bi o se tesiwaju lo ti lori ori ireje yi o le ba idojuko pade bi aini sugbon o yo mu ese oro Olorun lo a si so fun o pe nipa igbagbo Olorun a pese fun. Maybe as young people, you might get to a stage where you are looking for admission. Oh, you are confused. You don't even know where to turn to. You remember, you look into the word of God. He said you will hear a voice behind you. It will tell you, this is the way. Walk ye therein. You believe it and you overcome by this word. Gẹ́gẹ́ bí ọ̀dọ́ a lè dé ìkóríta, ó lè jẹ́ pé a fẹ́ lọ sínú ilé-ìwé gíga tàbí nǹkan mìíràn. Ṣùgbọ́n ìgbàgbọ́ yìí kan náà ni a máa múlò. Ọlọ́run a sì fún wa ní ìgboyà. Maybe in our career, in our working place, things might look difficult, but you go through the word of God again. That faith stirred up, telling you that with God, all things are possible. O si le je ninu ise wa, a le ba orisirisi dojuko pade, sugbon igbagbo ikan na ni a o mulo, Olorun a si fun wa ni igboya si. By exercising this faith through the word of God, that person becomes an overcomer, and eventually he looks forward to that marriage supper of the Lamb. God will count you and I worthy in Jesus' name. Amen. Bi Christian na tin dagba si ninu igbagbo yi yo ma safari igbe ale ase ale igbeyawo na Olorun a si mu gugu wa debe. Amen. By searching the word of God again, he said, I go to prepare a place for you, and if I go to prepare a place for you,
He said, I will come again and receive you unto myself, that where I am, that you may be also. Ti a ba si tu wo oro Olorun o so fun wa pe ohun ti lo saju o si lo pese aye sile fun wa sugbon ohun wa tu pada wa lati wa mu wa lo pe nibi ti ohun gbe wa awa o si wa nbe pelu. By exercising reading the word of God, daily relationship with God, that person lives a life of overcomer on earth and eventually gets to heaven. Bi a se nka oro Olorun si lojojumo ti a si ri pelu Olorun lojojumo eni to mu Christian na o ngbe igbesi aye asegun titi wa fi de orun. Who are the set of people that have the privilege to be an overcomer? Awon wo lo te ni anfani lati je asegun yi? It's an open slot. It is open to everyone. Whosoever will may come. Aye si sile fun gbogbo eniyan. En ke en to ba fe o le wa. It has no limitation to a particular race or tribe. Everyone that believes on the Lord Jesus Christ shall be saved. Aye si sile fun gbogbo olukuluku eniyan. Ko si pe anwo ojo ri tabi pe anwo awo. Aye na si sile fun gbogbo eniyan lati wa. When do you have the privilege to be an overcomer? Igba o ni ate ni anfani yi lati je asegun. Now is the accepted time. Nisisiyin ile akoko na. Today is the day of salvation. Oni ni ojo igbala. Maybe you have come here, you have been overcome by sin. Maybe you have been overcome by anxiety. Maybe you have been overcome by depression and you are bent over. Tonight God will make you an overcomer. Le ti wa ni asele yi ti ese ti bori re ti ona na o ti loju ti sugbon loni yi Olorun yo so di asegun. Maybe you are faced with challenges at your place of work and it just seems you are going to tip over. Maybe it just seems everything is just going to collapse. I want to assure you this evening, the God that giveth victory in every circumstances of life, we have an encounter with you this evening on the altar and give you victory. Amen. O le je ni ibi ise re o le ti ba orisirisi idojuko pade to ti da pe ko te ona na te lojuti mo sugbo Olorun ti o fun ni asegun ti o fun ni isegun la sale yi yo fun o ni isegun. Young boys and young girls, brothers and sister, the word of God said the Lord God is mindful of you, he will surely bless you. Awon odomokunrin awon odobirin oro Olorun so pe in every situation of life, always remember that Jesus loves you. And by faith, looking into the word of God, it will make you an overcomer in Jesus' name. Ninu ipo kipo ti o ba wa, roti nigba gbogbo pe Olorun feran re yo si so di asegun loruko Jesu. We thank God for this youth concert. Without wasting our time, we are going to go further into the second part of the program. And believe me, it's about to get more interesting. Amen. Adupe lowo Olorun fun asale orin ti odo yi. Nisiyi a o tesiwaju si ikelegeji ti orin asale yi. A si gbagbo pe Olorun yo bukun fun wa lopolopo. And if you look at the program, we still have, I want you to follow through patiently. And at the end of the program, we have a playlist. God still have a message for you. Make sure, remember, you go home as an overcomer. Ti a ba si iwe owo wa, a o ri pe awon ri wa ninu re. O ti e si tun ni asa ere ranpe ti Olorun ti seto sile fun wa. So e ki a farabale, Olorun yo si fun wa. I will step aside for the announcement. Thank you. Okay, I believe you have been blessed by the word of God we listen to. I pray the Lord will engrave it in our heart and it will bear fruit in their 30s, 60s, and then 100-fold in the name of Jesus. Amen. Mo gbagbo pe Olorun ti buku wa nipa oro Olorun ti a si gbo. A si gbagbo pe Olorun yo buku fun wa si yo si di eso ninu oko wa. So at this junction, we want to listen to our classified announcements. Nisi, afẹ fi eti sile si awọn ifilọ ti o wa niwaju wa. We believe you have been enjoying the program.
And you may have been wondering that what are the order of services in this church? It is at the back page of our program, and we'll run through it together. On Sundays, 8:30 a.m., we have the children start their elementary section by the learning of new song. They start their Sunday school with the learning of new song. Agbogbepe ati ngbadu ere yi a o si fieti sile fun bi a se man se awon esi wa ni ojo oluwa ni agogo meje agogo mejo abo awon omode won man bere sin wa awon esi won nipa kiko orin tutun. While at 9:40 the elementary department will have their devotional service. Ni agogo mewa ku iseju ogun awon odomode yo si ni isin won. And in this tabernacle by 9 a.m. we have the Sunday school, and at a 10:45 we have the devotional service. Ninu gbogbon yin ni agogo mesan owuro a o ni ikeko ojo isimi. 5 p.m. by God's grace we have the evening revival and evangelistic service. Ni agogo marun asale ni a o si ni isin irole. On Wednesday by 6 p.m. we have Bible study. Ni ojo Wednesday ni ago mefa ni a o ni ikeko ninu bibeli. Mondays through Saturdays 6:30 to 6:30 a.m. we have the morning prayer for people around this vicinity and in all our branch churches. Ni ojo Monday ti Saturday ni agogo mefa ti di agogo mefa bo ni a o ni adura oro fo gbogbo awon ti o gbe ni agbegbe ile ijosin yi. And in the evening between 6 and 7 p.m. on Monday, Tuesday, Thursday and Friday we have evening prayers here. Ni agogo mefa si agogo meje irole ni ojo Monday, Tuesday, Thursday ati Friday ni a o ni adura irole. You would have observed that we have mentioned a lot of prayer meetings. It is because prayer is the key. E ti ri pe ati menuba awon orisirisi adura ipaje adura eyi redi ni pe adura nikan na ni kokoro. There are some prayer meetings that we do observe that is not in this leaflet, and that is on daily we have a 1 hour voluntary prayer. Everybody, 1 hour is devoted. Personally, we set it aside to pray to God for Nigeria. Àwọn ìpàdé kan wà tí a ò mẹ́nuba nínú ìwé pélébé tí ó wà lọ́wọ́ wa ní wákàtí kọ̀ọ̀kan lójúmọ́ ni àwọn ẹni tí ó bá fẹ́ máa ń yára sọ́tọ̀ láti gbàdúrà fún orílẹ̀-èdè wa. On Tuesday, we have Bible study at our various Bible study centers. Ní ọjọ́ Tuesday, ni a máa ń ní ìkẹ́kọ̀ọ́ ní Bíbélì ní àwọn agbègbè wa. While on Thursday again, we have the chain prayer. We have groups of two-hour beats, in which we have divided ourselves. You can follow us, come along with us. Prayer is never too much. It is the key to unlock treasures from above, and our God will answer all our prayers. Ni ojo Thursday le asitumani ni pade adura miran ti o ma wa ni wakati meji meji ti ati pin ara wa si wakati meji meji lati gbadura e le darapo mo wa Olorun a si dahun gbadura wa. Prove that God answers prayers here is that we have received letters, and people have also written to appreciate God that when they took their burdens to God, God answered all their prayers, and yours will not be an exception. Amen. Àwọn èèyàn ti kọ̀wé padà pé ìgbà báyìí ni wọ́n ní ìṣòro kan, ṣùgbọ́n ìgbà tí wọ́n gbàdúrà tí wọ́n darapọ̀ mọ́ wa láti gbàdúrà ni Ọlọ́run dáhùn gbogbo àdúrà wọn. Nípa èyí ẹ lè darapọ̀ mọ́ wa láti gbàdúrà pẹ̀lú. For the second part of the youth musical concert, I will now hand you over to the youth choir coordinator. A máa fàyín lé ọwọ́ àwọn ọ̀gá ọkùnrin láti tẹ̀síwájú nínú eré náà. Thank you. Ẹ ṣe púpọ̀.
people and cross darkness, the people, but thy Lord shall dwell in the land of the shadow.
Some in need laughter, the other sound. Our beauty is not in person. Like the birds, we spread wings, broken fly. Like the grass, we are dying when the noon bells ring. Like the birds, we spread wings, birds can fly. Like the grass, we are dying when the noon bells ring. If there's life, there is hope. Further life is not our hope. Without Christ, there is no hope. Older walk, then lose your soul. Grass to grace, you are made to rise. And from grace to grass, you are made to die. It's like we dream, but that's our life. Like the birds, we spread wings. Birds can fly. Like the grass, we are dying when the noon bells ring. Like the birds, we spread wings. Birds can fly. Like the grass, we are dying when the noon bells ring. If there's life, there is. Grace to grass, you are me to die. Like we dream, but that's our life. Like the birds, we spread wings, bird can fly. Like the grass, we are dying when the noon bells ring. Like the birds, we spread wings, bird can. Our beauty's nothing but sun.
Oh,
Wow, this concert is so great. Ah, I never expected that God can move in this mysterious way. Ah, see, oh, you are here. No, I'm coming. See, that concert, did you watch it? Did you listen to those music? Which those music? Sacred music. My friend, which music are you talking about? Concert kiloko. Ni jo temi. Baba se nkan ri bayi, ohun yo lo ma gbo to ma fi fa won ati jo. So concert wo lo se teni ko se ri ore mi. See, that concert is like you don't understand what I'm saying. Understand what? Concert he say, what happened? We prayed and God really answered our prayers. We in our own church, before we open our mouth, God has already answered. Talk and do. Ben. Wow. Ben. Talk and do. Ben. But till you understand me, concert is here. Oh my God. Oremi. Tu wa gbo eleyi ni ijo ti wa. Ah, wo se le reji. Ko je ni ori. Uniform lowo. Ah, wo se le meji. O ri owura ni. A wo so toni. Ma wo ta na ni. Get oremi, get. Beni. E ti ko ta na ele ni e. Beni. Ben oremi. O gbo ko so ni. Trained lawa man tele. Beni. Wa ye se update. Awa se Wow! Ben. Train le yin tele. Ben. Ba ye se update. Le yin upgrade. Ben. Wow! Orujo wo ni ti yen na? Ah. Ijo awa. Ijo yen mo like lati wa be o. But ti understand ka ti mo so mi. Kini. Jesu o n gbe arin wa. Concert yen. Wo jo omo Olorun. Ore. Wo tuju wo se ku fun e wa Olorun. Stop right, man. Stop right. What is all this Christian ministry? Which one to wa? Taba invite Alufa Kowa. Alufa for Eloma for Ole. I call him off from Ben. Oh, to go here. Kilo wa ko to answer. Oh, wa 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 tati mo wa. Wa wa lato ke ori ni. Bling bling ni. Hey, wa Olorun ati Ogun Olorun. Lo wa lojo awon yi awon wo se mi wa fine bayi wo bure wa ni yo so be ore mi o fine o fine sugbo e wo olorun lo je loye a se lo to o yi won ni o se lo to ni ha you know to si wo loju wo bi lo se to se mi loju so ri mi ni wo ijo to ri mi pe ijo to pe ni ilo ijo dara dara ni o su mi wa yi wo ijo wo la fe lo bayi wo ore ko ni di gbogbo ariwisi tabi jiroro tan jiroro ben olorun lo kuku meni ton sin o ben o pa ti aba dorun yi a o meni ton sin mama ri eno mari eno ta ba dorun ta ba dorun a meni ton sin jesu mu me dele lodo re a le ma woye pe kini kan ti o nsele bayi ari awon meta yen ti won bara won jiyan okan so pe ijo tomu lo daju imi ni rara ti temi lo daju sugbon ti soto won lolorun lo me ni to nsin awa fe wo awon ijo meje kan gbogbo won lo nsise isin looto o gbogbo won n wa su gbogbo won ni won so on ti bibeli ni kan se ton se sugbon o ma wa lo si iwaju oluwa won to ran won ni se lati lo jiyin se won awa wo bi iyin ti won je fun oluwa won ti lo ati ohun ti oluwa won fi da won lohun o de daju pe nipa ere ori tage yi jesu ma bukun wa lasale yi Eku oju lona.
Jesu. Ijoba orun lere oni gago. Kini iwo ri lati wi Oluwa mi awa ti royin re ati soro re fun opolopo eniyan ati lo kaakiri gbogbo agbaye ati jere opolopo okan li oruko re lakoko aje oluko ile eko ti ma nbe lewe wo ati wipe atun je okan pataki ninu awon oluko ile eko ojo isimi ni opolopo igba ohun ni ati be ile wo sowo aimoye igba ohun ni ati lo sile tubu ati waasu foniruru eniyan alawo fufu alawo dudu yoruba awusa ati yibo gbogbo wa patapata ohun lati waasu fun ati pe eyi ti o tu je baba nbari be ohun ni wi pe atu je okan pataki ninu awon won ni ti o je okan ninu awon egbe ti won ma sise ni ile olorun saturday team wa nbe ti tarin ose iyen na ko gbeyin toilet guard ngo awa la nse atu je okan pataki ninu awon direba ti o ma ko awon eniyan kaakiri gbogbo agbegbe wa si le isin ati wi pe atun ni eto pataki ti a ma se fun awon eniyan iyen ni wi pe ipin ebun fun ni ni oniruru ona boya ni ti owo ni boya ni ti aso ni boya ni ti bata ni ohun ko ohun ohun ni ati se laala lopolopo oluwa mi o nigba miran won ma ran wa jade lo si ona jijin nigba mi nigbati a ri onjeje nigba mi nigbati a ri onjeje opolopo igba ohun ni ati fese rin nitori oruko re oluwa mi sugbon ninu gbogbo re oluwa mi are ko mu wa rara Ijo ni Efesu emi mo ise re ati lala re ati gbogbo akitiyan re lati mu ki ise irere ki o tesiwaju sugbon eyi ni emi ri wi si o pe iwo pe ara re ni apostoli nigba ti iwo ko ri be iwo ti so ife re isajuru iwo ibaje ronu piwada ki o bere fun ife re isaju bi be ko emi o dije si o ka sise gbere ni o oluwa awamo yi pe ati so ife wa isajunu sugbon oluwa sanu olodu ni o olore ofe ni o sanu fun wa ma je ka gbe ma je ka lo soro agba ni lolu piwada sanu fun wa oluwa sanu jesu sanu anisise soru nu o ijo ni mina eni ba sise mo dele ni o ise o gbe ni dorun o o ani sise sorun nu o ka sise gbere ni o
Ijo ni Smyrna. Kini ariwisi re? Oluwa mi. Awa ti wa soro na. A ti se itoju awon alaisan ati awon tin ku lo. A ti fi fun awon talaka. A ti se iranwo fun awon alaini. A ti so irere fun opolopo eniyan. A si ti fi arada inu ni bi ni lopolopo. Ijo ni Smyrna. Emi mo ise re. Ati lala re. Ati suru re. Ati bi iwo ti farada inu nu bi ni lopolopo. Emi ro opolopo inu ni bi ni lo si wa ni waju re. Esu yo gbe lara yin sinu igbekun. Ijo ni Pagamu. Kini iwori lati wi fun mi? Oluwa mi, awa ti wasu oro re. A si ti fi fun awon ijo ti a ko lai roju. Oluwa, ba se sanu fomode, la se sanu fagba, la se sanu fodo, la se sanu fun arugo. Be na ni atun mu ninu apo ara wa ta gbe ijo soke ta fin kun ijo. Oluwa mi, ijo ni Pagamu. Oluwa mi, emi mo ise re. Mo mọ gbogbo ìpínfúnni tí ìwọ ṣe. Ṣùgbọ́n èyí ni ohun tí èmi rí mi sí fún ọ pé ìwọ gba àgbèrè. Panṣágà. Jésù. Ìfẹ́kùfẹ́. Olúwa. Ìbọ̀rìṣà. Jésù. Ìrora. Ṣáàtú fún mi. Àti ẹsẹ̀ kéékèèké tí ó rọrùn láti dì mọ́ ni. Jẹ́ mi Olúwa. Ìwọ sì gba òrìṣà láàyè nínú ìjọ rẹ. Ìwọ gba àwọn onílákọ́ni láàyè. Ṣọ́ra. Ìwọ ìbàjẹ́ ronú bùwàdà. Bí bẹ́ẹ̀ kọ́. Iṣẹ́ ògbé ni dọ́run o. Èmi yóò pa gbogbo ìran rẹ rùn. Báwo Jésù. Olúwa. Jọ ṣàánú fún mi. Ṣàánú fún wa. Àwa yóò ronú kú àdá kúrò nínú ẹsẹ̀ wa. Iṣẹ́ ògbé ni dọ́run o. Ìjọ ní tíátírà. Ká ṣiṣẹ́ gbèrè ni o. Ẹni bá ṣiṣẹ́ mú délé ni o. Iṣẹ́ ògbé ni dọ́run o. Ìjọ ní tíátírà. Kí ni ohun tí ìwọ rí láti sọ? Olúwa mi, àwa ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ nínú ìjọ. A ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ètò ìrónilágbára. A ti ran àwọn aláìní lọ́wọ́. A ti fún àwọn tó kù díẹ̀ káàtó fún. Pàápàá jùlọ, a jẹ́ ọ̀kan nínú àwọn ìjọ tí ó lágbára jù ní orílẹ̀-èdè yìí. Àwa nífẹ̀ẹ́ rẹ̀. Àwa fẹ́ràn rẹ̀. A sì ń fi ìfẹ́ hàn fún àwọn ìjọ wa. Ìjọ ní tíátírà. Èmi mọ iṣẹ́ rẹ. Àti làálàá rẹ. Àti gbogbo akitiyan rẹ. Ṣùgbọ́n. Olúwa. Mo rí ohun tí èmi ò rí sí fún ọ. Pé. Ìwọ ti gba Panṣágà láàyè. Ṣánú fún mi Olúwa. Ìwọ kò sì jẹ́ kí àwọn ọmọ mi kí ó lọ. Ràn mí lọ́wọ́. Ránú bùwàdà. Kéèrè má bàa pa gbogbo àwọn ọmọ rẹ. Olúwa. Èmi ò sì gbé ọsùn mi lọ. Ṣánú fún mi. Ràn mí lọ́wọ́. Ràn mí lọ́wọ́ Olúwa. Ìjọ. Ní
ṣáàtì. Ká ṣiṣẹ́ gbèrè ni o. Ẹni bá ṣiṣẹ́ mú délé ni o. Iṣẹ́ ògbé ni dọ́rùn o. Ìjọ ní ṣáàtì. Kí ni ohun tí ìwọ rí rí láti sọ? Olúwa mi. Ẹ ṣàtìbọ̀ àwa táwa ní ìjọ ṣáàdì. Àwa la ṣe onínúure jù. Ìjọ wọn máa ń ṣe ìfífúni lọ́pọ̀lọpọ̀. A máa ń fún àwọn orílẹ̀ gbogbo ọmọ iléèwé. A máa fún wọn lóúnjẹ. A máa fún wọn níwè pàápàá jùlọ. Gbogbo ọmọ ọdọ́wọ́ ní olùdó. Gbogbo wọn la ti mú ayé rọrùn fún wọn. Pàápàá jùlọ ẹ ti wá gbọ́ olúwa mi. A tún máa lọ sí ìletò. A máa mú ọ̀rọ̀ Ọlọ́run lọ bá wọn ní ilé wọn ni o. Ọmọ àwọn ni wá bá wa o. Àwa la máa lọ bá wọn. A máa fi ọ̀rọ̀ yẹn bọ́ wọn báyìí. Ọmọ ayó. Ọ̀rọ̀ yẹn máa bá ẹ̀ṣẹ̀. Ó máa bá ẹ̀ṣẹ̀ wí. Pẹ̀lú ẹ̀ wọ́n wá gbàdúrà. Wọ́n á tún rí gbàlà. A tún wá rí i pé ó ń gbé ìgbésí ayé ìṣẹ́gun lórí ẹ̀ṣẹ̀. Ìjọ wa ń ṣe dáradára. Olúwa mi. Ìjọ ní ṣáàdì. Èmi mọ iṣẹ́ rẹ, èmi mọ làálàá rẹ, bí ìwọ ti ń ṣe ìpínfúnni àti akitiyan láti mú kí ayé rọrùn. Ṣùgbọ́n èyí ni ohun tí èmi rí sí fún ọ. Ìgbéraga ti wà nínú ayé rẹ. Ìwọ kò rẹ ara rẹ sílẹ̀ níwájú olúwa mi. Ìfẹ́ yìí la ṣe ń ṣe. Ó ti sọ ìfẹ́ ìṣáájú rẹ mi. Ó ti di kòròfò. Olúwa ṣàánú wa. Yóò ní kí wàdà. Olúwa jọ. Bí bẹ́ẹ̀ kọ́. Jọ. Èmi ò fẹ́ kó wájú rẹ. Lọ sí ọ̀gbìn ìsàlẹ̀. Jọ. Ṣàánú fún wa. Olúwa jọ. Ṣàánú fún wa. Ràn wá lọ́wọ́. Jẹ́ kí ìfẹ́ wa lè gbóná sí sí ọ. Má jẹ́ ká ṣe iṣẹ́ nítorí ara àjọ. Ṣàánú fún wa. Ràn wá lọ́wọ́. Ìjọ ní Philadelphia. Ìjọ ní Philadelphia. Kí ni ohun tí ìwọ rí wí láti sọ? Olúwa mi, bí àwa kò tilẹ̀ ní oore ọ̀fẹ́ láti dúró níwájú rẹ̀, Olúwa mi, ṣùgbọ́n Olúwa mi, àwa ti wá sọ̀rọ̀ rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọkàn sì ti rí gbàlà. Olúwa mi, àwa ti sìn ọ́, a sì ti kéde orúkọ rẹ̀, Olúwa mi. Olúwa mi, àwa kò fìgbà kan sẹ́ orúkọ rẹ̀ rí. Pẹ̀lú àwọn ìdojúkọ. Olúwa mi, àwa kò lè sọtún, Olúwa mi. Ìjọ ní Philadelphia. Èmi mọ iṣẹ́ rẹ. Bí ìwọ ti jẹ́ onírẹ̀lẹ̀ ọkàn. Àti pé ìwọ sa gbogbo ipá rẹ láti ṣe ìfẹ́ Olúwa. Nítorí náà, èmi ò pẹ̀lú rẹ. Èmi ò máa bá ọ lọ. Èmi ò bà ọ lọ́wọ́ Sàtánì. Ẹ ṣe Olúwa mi. Búburú kan kì yóò ṣubú lù ọ́. Àrùnkárùn kan kò ní súnmọ́ ọ̀dọ̀ rẹ. Máa lọ ní àlàáfíà. Ojú mi yóò máa bá ọ lọ. Olúwa mi, ẹ ṣe. A dúpẹ́ o. Olúwa mi, ṣùgbọ́n à ń bẹ̀bẹ̀ fún ìtọ́ni rẹ láti máa tẹ̀síwájú ní ọ̀nà yìí títí dé òpin. Olúwa mi, ẹ ṣe. Ìjọ
Laodicea. Ah, mo mọ pe Oluwa o ma ki awa ijo Laodicea kuse loni. Oluwa mi ijo ni Laodicea kini ohun ti iwo riri lati so. Oluwa mi gege bi eyin ti mo wi pe awa ni ijo Laodicea awon ti wa sun rere re a si ti ran awon alaini lowo ati se opolopo ise iyanu nipa oruko re. Awon ti da awon ijo kekeke sile lati tesiwaju ninu ise re ati ko ile ramba ramba fun awon alaini lati ma gbebe atun se ebun ipin fun ni opo lori sirisi. Oluwa mi ijo ni Laodicea emi mo ise re mo mo lala re ati akitiyan re ṣugbọn eyi ni ohun ti emi riri si ope iwọ ti fi ife re ṣaaju silẹ iwọ ko gbona bẹẹ ni iwọ ko tutu yóò da ki iwọ kúkú gbona tàbí kí iwọ kí o kú tutu bí bẹ́ẹ̀ kọ́ èmi ò pọ̀ ọjọ́ ni kí Oluwa ẹ ṣe ọdún fún wa. Mo gbà ọ́ ní ìyànjú pé kí o ra wúrà èyí tí a dà láti inú iná wá bí ìwọ kò bá sì ṣe bẹ́ẹ̀ èmi ò gbé ọṣọ sí mi rán. Oluwa Oluwa ṣe ọ̀nà àwọn ọmọ àwọn arọ́pọ̀ àwọn àṣìṣe ìrọ̀jẹ́ ṣùgbọ́n àwọn ọmọ kankan. Ká ṣiṣẹ́ gbé rí ní Oluwa jọ ẹni bá ṣiṣẹ́ mú lé ní Oluwa jọ iṣẹ́ ògbé ní dọ́rùn sí gbogbo ẹ̀yìn ìjọ ẹ gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún àwọn ìjọ ẹni tí ó bá ṣẹ́gun ni èmi ò fi adé ìyẹ̀ fún gbogbo yìí ẹ ronú píwádà kí ẹ sì gba ìrere gbọ́ èmi ò sì fi ìyẹ̀ fún yín.
ṣe ọjọ́ wọn sí ẹ̀sìn àgbélébù Jésù retí rẹ̀ ọ̀rẹ́ mi àkọ́kọ́ àdúrà lélẹ́yìí Jọwọ́ gbogbo.